Africa Content TV. Káàkiri tó wà nílẹ̀ ẹ̀fọ́ ọmọ ìlú wọ́n ti lọ́wọ́ ní sọ́lé. Ebẹ̀rẹ̀ ní kọ́ọ̀rì yá. Amẹ́tí ara pọ̀ sí ẹ̀gbẹ́. Àwọn ọmọ rẹ̀ wà. Àwọn ọmọ rẹ̀ àwọn ọmọ rẹ̀ wà. Ara olówó láàmúlá ní táyíká àti àmọ́sọ. Yorùbá ló tún sọ ọ̀gá ẹ̀gbẹ́ o. Olówó kọ́ láàrin ẹ̀gbẹ́ òǹkọ́ ẹ̀kúnnú ní ara ní. Ẹ̀pàlọ́ ilé àmàlà ní wá. Ẹni náà kọ́lé fún ìbàdàn wọn á kúkú kọ́. Èèyàn tó ní kọ́lé láàmàlà wọn ní kọ́ ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n fi lọ. Ṣùgbọ́n tí wọ́n lọ kọ́ sí ilẹ̀ ìgbé ara. Àwọn ọmọ wa bí wọ́n rí. Ọlọ́pàá ẹ̀rẹ̀ àgàtà ti gbọ́ ti gbọ́. Lọ́bì tó dé àkẹ́sẹ̀ ìwà ìjà ẹ̀rọ. Àlọ́ ti lọ ti gbọ́ ní gbọ́. Tó bá ń gbọ́sà tuntun bá ṣe rẹ̀ kàn sọ pé nǹkan ọ̀nà ó tó ń jí ó ti lọ́nà ọ̀nà sọ. Sọ pé ti lọ Pasuma ọkùnrin ara mi. Ó ti lọ. Báwọn ẹ̀yà wa ń gbọ́ ní option 0. Àwọn lọ́ọ̀ṣọ́ bá sórí rẹ̀ ní yíwá. Àwọn tó lọ́ọ̀ṣọ́ ẹsẹ̀ ẹ̀bọ́ ìwọ̀n mọ́ra hàn. Àwọn tí wọ́n lọ́ọ̀ṣọ́ ẹsẹ̀ ẹ̀bọ́ ìwọ̀n mọ́ra hàn. Àwọn tí mẹ́rẹ̀ bá sórí rẹ̀ wọ́n wọ́n lọ́ọ̀ṣọ́. Ẹ̀kọ́ lè gbé kí nìkan wá fún wọn Pasuma pé kan jẹ́. Wọ́n lọ́ọ̀ṣọ́ Pasuma ọkùnrin ara òbí wa. Lè tọ́jú kan wá Pasuma pé kan. Wọ́n lọ́ọ̀ṣọ́ ìlànà ẹ̀dá ọkùnrin ara òbí wa. Ìyẹn tí o bá lọ́ọ̀ṣọ́ ẹsẹ̀ ẹ̀bọ̀ ìdálé kó jẹ wá. Tí o ní lọ́ọ̀ṣọ́ ọkùnrin. Ìyẹn tí o bá lọ́ọ̀ṣọ́ ẹsẹ̀ ẹ̀bọ̀ ìyí bọ́lá rẹ̀ ló kọ́tíkọ́tí wá. Ló máa bá inú lálàánú mọ́ Pasuma ọkùnrin torí kò lọ́ọ̀ṣọ́ ìlànà òbí wa. He's gone. Sọ pé kí lọ Pasuma bàbá wa. Àmọ́ iná bí láti pé lọ́dún bá àdán ti lọ. Láti pé dábẹ́ ìkúta bá ṣe rẹ̀ sàn. Láti Lagos tí wàá ṣe bọ̀ ìpèsè àdàmú ìsọ̀kòtì lọ. Ẹyin ti pè fún Pasuma ìsọ̀kòtì lọ. Ẹyin tẹ pé àbára ìyẹn sọ̀kòtì lọ. Ẹyin ti bẹ jùlọ kí ó rẹ̀ ìyẹn sọ̀kòtì náà. Báàsì ọ̀sẹ̀ ẹ̀yin tó yá láàkẹ́ sọ̀kòtì lọ. Ẹ̀yin tó ṣokò ṣe ẹ̀yẹ. Ẹ̀yin ti fẹ̀rẹ̀ ọ̀nà ti lọ. Ẹ̀yin tó kó Pasuma ti lọ. Báàsì ẹ̀yin tó fi ti lára yóò ti lọ. Ẹ̀yin tó ń do Pasuma ti lọ. Ẹ̀yin tó ní dandan nílùú pa ẹ̀yẹ tẹnu wọn pé ìfọ̀n pátápátá. Àwa lọ́ṣọ́ ọ̀tọ̀. Àwọn tí lọ́ṣọ́ ọ̀sẹ̀ ẹ̀bọ̀ ìbára sílẹ̀. Wọ́n máa ń jẹun tán ọ̀fẹ́. Wọ́n mú tán ọ̀fẹ́. Wọ́n ń pọ́mọ tán ọ̀fẹ́ báṣọ. Torí wọn lọ́ṣọ́ ọ̀sẹ̀ ẹ̀bọ̀ ìyọmọkọ́mọ tó bá rí ọmọkọ́mọ. Wọ́n ṣàlò bẹ́ẹ̀ ní ìrẹsì. Ìbáṣọ rẹ̀ yọmọ lọ́gbọ́n. Èmi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ni kan lẹ́bi hàn mí. Ó ti mo mọ̀ ní pé sáà tí mo lè ṣóńgbó. Èmi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ni kan lẹ́bi hàn mí. Ó ti mo mọ̀ ní pé sáà tí mo lè ṣóńgbó.